Well done, no. You watch that in on time, but me, I dey hungry. You gonna eat your kidney, go do it. Dirty. Oh, shaking it. Come on, there will be by. Just imagine. You was there, and it was so for me. Oh, my, how much? Checking with your money. What are you going to do? What are you going to do? What's up? You're going to do? Because you're department by law, law, by motion, best or by call, lost notice board. Aha. So that slap go go is such to one. You're going WhatsApp group chat. Aha. So we wa fa ba le ke joko ke ma wo. A ma pe baba ju omo lo. So get. Aha. Nice. Listen yo. So be ni o. A wa le ma gbe se fun gba yen na o. To wole nsi. Wa. Kini mo so mo. Wa ti a o mo na o na mo bi. Aha. You see my tint number, maybe by you. What are that? You see, no, you share me calling me. No, you share me go be by now. This is still not. Just imagine. No, I can't accept this. No, let by lay, lie, lie. You shut him on chocolate, despite all my effort. Look away now. You shut my tongue. Imagine, say yeah, yeah, say yeah, say yeah. You shut him on to my call. Oh, to non me. No. What bill will I tell you? When you like the department, I can't accept this. My bell let you and your funny. Exono. To ba ti ejo gun aye gan I'm back right now to be pa sharp and smart no fi fu aje excos ni fellowship wa awon ti mo wa nko wa gba ju mi lo kini nkan na ti o le accept so sin you rather alaya ji afoju di kunu e pelu John Sin ele o le accept e ton o le accept e o ti ro pe won ni kan lo le se pelu agbara re gbogbo ero kan re ni wi pe o si eni kan o le se duro lo ta o le se dabi ti e ti bo na wa ri ba ori esi dan wo re apere ohun gbogbo to n dawole apere re la fi yan kekere si lele igan kuda ọpọlọpọ bi to tu ti subu o tun wa nle be ni ọpọlọpọ bi to ti subu o tun wa nle nitori wipe ira ga re o ti poju jina rere ni baba ti wo o su mo baba rara o tun wa nso wipe nipa ọgbọn re ati imo re o lo ti kan bi o se esku ninu ile olorun Johnson wo ni tete te pari idanwo tan je to danwo lele o tun fi number 1 se conference ko ja toronto na ti lo mark emi ti A1 yen duro ke o duro ni sori ti wo gan fra yen to dowo gbogbo awon kan won ni o lo n ti o ni jamba baba don to ri pe baba yen o fe lati oke o lo je ko fo ni ori ofe lati ri isubu ile to ba po to yi pada Johnson tó bá pọ̀ tó dẹ̀yìn nínú ìwà ìgbéraga rẹ̀ ìṣubú kékeré lélẹ̀ o ìṣubú ńlá ń bọ̀ lẹ́yìn ìṣubú elé láti fi pọ̀ létí ni Johnson a ní ìṣubú elé láti fi pọ̀ létí ni. Látọjọ́ yìí aṣẹ́rin ni mò ń ṣe àmì.